Aláàfin ló lè jẹ́, ẹnìkan ò lè jẹ́ aṣíwájú ogun ilẹ̀ Yorùbá lẹ́yìn Aláàfin o. Aláàfin làkọ́kọ́ ọba o, ọba tí gbadé gorí ọba, ọba tí gbàdọ̀bálẹ̀ ọba ńlá Aláàfin tọ̀yọ́ o. Ó lójú ẹni wọ́n bí ire tó lè gbé ọ̀bẹ́rẹ́là déwájú Aláàfin o. Ayé lọ́jà, ayé lọ́jà o. Ayé lọ́jà o. Ayé lọ́jà, ayé lọ́jà o. Ayé lọ́jà o. Ayé lọ́jà, ayé lọ́jà o. Ayé lọ́jà o. Ọ̀gá ìwà kò sáyé rè. Ayé lọ́jà o. Bówù kọ́ kó gba ayé ṣe kà o. Ayé lọ́jà o. Èyí tó wù ọ́ ló lè máa ṣe. Ayé lọ́jà o. Ayé lọ́jà, ayé lọ́jà o. Ayé lọ́jà o. Ayé lọ́jà, ayé lọ́jà o. Ayé lọ́jà o. Bówù ọ́ kó gba ayé ṣe. Ayé lọ́jà o. Bówù ọ́ kó gba ayé ṣe kà o. Ayé lọ́jà o. Bọ́pẹ́ títí ẹ̀san aké lórí rẹ̀. Ayé lọ́jà o. Ayé lọ́jà, ayé lọ́jà gẹ́gẹ́ bí mo ṣe máa ń wí, ọ̀run nílé gbogbo wa. Bàbá ayé lọ́jà ń ké o, bẹ́ẹ̀ ni èmi bàbá ayé lọ́jà mo sì ń kìlọ̀. Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́ kùtù, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́ hùwà. Ntí tẹ́lẹ̀gún ọdún ọmọ alágbàgọ́ padà ràkà tí ó fi jẹ kọ́. Gbogbo wọ́n ṣebíṣebí, ìwọ́ ṣèkàṣèkà, ṣèrántí ọ̀la o. Ẹ̀san ògbóògùn orí lẹ́lẹ́jọ́, èyí tí ajẹ́ tá a wálé ayé máyà. Ara ọ̀tọ̀ ní ti bàbá Ayé Lọ́jà lónìí, ọ̀tọ̀ níbi tí wọ́n yà lónìí. Lórí ọ̀rọ̀ bàbá wa Ọwọ́ Adé Àkànní Ẹlẹ́wù Ẹ̀tù Aboko Lákímọ̀ọ́rìn Aláàfin tilẹ̀ Yorùbá pátápátá káàfàtà, àti ti bàbá wa Ọ̀ọ̀nìrìṣà Ọ̀jájá kìíní Ògúnwùsì Ọ̀ọ̀nìrìṣà ti Ilé Ifẹ̀. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ adarí wọn, ẹ má dẹjà alẹ láàrin àwọn ọba wọ̀nyí, ẹ má dá wàhálà alẹ láàrin àwọn ọba wọ̀nyí. Èmi ló rú yín lójú. Ẹ̀mí gba Aláàfin dé wà ń bàdàn tí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà tí wọ́n dé bá wọn lórí ìjókòó, wọ́n kí gbogbo ọba, wọ́n bọ́ra wọn lọ́wọ́, wọ́n bá Aláàfin ìpẹ̀kun ọba lórí ìjókòó, wọ́n nawọ́ sí Aláàfin, Aláàfin náà nawọ́ sí wọn, ìwọ́n jọ kíra wọn, inú wọn dùn, ara wọn jọ yá gágá. Ta ló fẹjọ́ sùn ẹnìkan nínú yín o? Ta ló fẹjọ́ sùn ẹnìkan nínú yín pé ntọ́sẹ̀lẹ̀ yìí kò tẹ́ ẹ lọ́rùn? Àní wọ́n wá bí wọ́n ti jọ jiyàn kan gbá. Èyí tí òrùjú tẹ wá ń jà sí làwọn fẹ́ bá yín dá sí, ká sì yànnà náà. Bàbá Ayé Lọ́jà yìí ọmọ kéré mọ́ níbi ká pèdè, níbi ká sọ̀rọ̀ nínú ìtàn. Bàbá Ayé Lọ́jà ò kéré mọ́, àbí gbogbo ala máa gbọ́ bí wọ́n ti wí pé òpó kájà kárọ̀yọ́ àbímbésù káwọ ẹni ọlọ́ba tó jura wọn lọ. Ọ̀gbọ́n bí ọmọ Yorùbá, ọmọ kóòtù òjíire, òpó kájà kárọ̀yọ́ àbímbésù káwọ ẹni ọlọ́ba tó jura wọn lọ. Láì ní dènà pẹ́nu, láì ní fọ̀tápè, Aláàfin àgbà ọba ní í ṣe. Tẹ́ ẹ bá déwájú ààrẹ orílẹ̀-èdè lónìí, yóò ṣàlàyé ẹ̀ bó ṣe jẹ́ lẹ́kùnrẹ́rẹ́ pé Aláàfin àgbà ọba ní í ṣe. Ẹ̀yin ò gbọ́ tí gbogbo èèyàn máa kọrin nílẹ̀ Yorùbá pé owó lẹ́yìn ní ọmọ Ọ̀yọ́ ọlọ́lọ́ba, owó lẹ́yìn ní o ọmọ Ọ̀yọ́, owó lẹ́yìn ní ọmọ Ọ̀yọ́, owó lẹ́yìn ní o ọmọ Ọ̀yọ́, owó lẹ́yìn ní ọmọ Ọ̀yọ́ ló lọ́ba. Ẹ̀ tó gbọ́ bó lórí sí kọ́ ni olórin a máa pé
Aláàfin àgbà ọba ni ọwọ́ adé àgbà ọba ni ẹlẹ́wù ẹ̀tù yìí àgbà ọba ni Aláàfin àgbà ọba ni ọwọ́ adé ọba tó ṣàgbà títí tèdè London. Aláàfin àgbà ọba ni Aláàfin àgbà ọba ni ọwọ́ adé àgbà ọba ni Aláàfin àgbà ọba ni ọwọ́ adé àgbà ọba ni ọba tó ṣàgbà títí dé London. Aláàfin àgbà ọba ni. ẹ ṣe ẹ̀yin ò gbọ́ bí àti máa kọ́ ni Aláàfin àgbà ọba ni ọba tó ṣàgbà títí dé lu ọba ní London dé Amẹ́ríkà, Britain, Australia, India, Los Angeles, Skablasa dé Canada, káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, káàkiri ilẹ̀ ìlú òyìnbó. Aláàfin àgbà ọba ní í ṣe ẹsẹ wáàrí tí kálàfin ó dìde ńlẹ̀ kó pàdé Ọọ̀ni Ifẹ̀ kó jọra wọn kó papọ̀. Bàbá wo Ògúnwùsì ń tà ń sọ yé yín o, ẹ má jẹ́ wọn ó dídá alẹ́ láàárọ̀ yín o. Àjọṣe tẹ́jọṣe pọ̀ tẹ́ fi kólẹ̀ Yorùbá débi tá à ń lọ ní ti rere o. Ègún ọjọ́ sí ẹ má jẹ́ ọmọ ẹnìkan kan o pé ẹnu Yorùbá ò ní kò láéláé, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀. Àwọn onísọkúsọ, àwọn oníjẹkújẹ wọn lè máa wí òkú yẹn má yà bẹ́ẹ̀. Ibẹ̀ yìí náà mọ̀ bàbá wa Ọọ̀ni Ìrìṣà pé tá a bá ń sọ̀rọ̀ nípa olùdájọ́ ilẹ̀ Yorùbá, bí wàhálà kan bá dé, bí èèyàn kan bá pààyàn, tọ́rọ̀ ilẹ̀ kan bá le, ìlú Ọ̀yọ́ Aláàfin ni wọ́n pàrokò sí, ni wọ́n ní kó ń tọ̀ wọ́n wá. Aláàfin nìkan ló lè ṣèdájọ́ kú ní gbogbo ilẹ̀ kóòtù òjìire. Pàápàá jùlọ gbogbo ẹ̀yin tó bá lójú, ẹ má jẹ́ ó rú yín lójú o. Ebi gbogbo yín lẹ ti mọ̀ pé bàbá wa Ọọ̀ni Ìrìṣà abọrẹ̀ òrìṣà ni, abọrẹ̀ òrìṣà ni wọ́n. Ẹ lọ rèé wo aṣọ tí wọ́n wọ̀, wọ́n pa kájà bí abọrẹ̀ ni, kájà ni wọ́n pa bí abọrẹ̀. Ìṣesí wọn yàtọ̀ sí ti káàárọ̀ òjíire. Ìṣesí bàbá wa abọrẹ̀ Ọọ̀ni Ìrìṣà ó yàtọ̀ sí ti kóòtù òjíire o. Ẹ lọ́ọ́ wò múra Láàfin tilẹ̀ Ọ̀yọ́, ẹ mọ̀ pé ìmúra ìtìlẹ̀ Yorùbá ni. Aláàfin Ṣàngó ni Olúkòso, àyànná àkàtà yẹ́rìyẹ́rì, sangiri lagiri ọ̀làgiri kàǹkà fi gbá ẹ̀dùn bọ̀. Kábíyèsí arélùmọ̀ bí ó wù ó, elétìmọ̀ ojú yẹ́rìyẹ́rì, gbèǹgbèlèkú eléèmọ̀ kejì. Ẹ̀rù Ṣàngó bà mí tó òun lójú orógbó ẹlẹ́ẹ̀kẹ́ òbí o. Ẹni bá fojú di Ṣàngó apá. Ṣàngó ni wọ́n sìn wọ́n sinwin kíwin, Ṣàngó ni wọ́n sìn wọ́n ṣẹ̀sìn àjòjì. Pẹ́ńpẹ́ bọ alúbọ̀ ọ̀ta èlùbọ́ díẹ̀ lọ́dànù, arábà ń bí gbẹgbẹ̀rún àmàlà. Ẹ̀rù Ṣàngó bà mí tó ń wọ̀ wá bẹ̀ lónìí. Ohun tí mo jẹ́ yìí ni pé Ṣàngó ni Aláàfin, Aláàfin ni Ṣàngó. Gbogbo nǹkan Ṣàngó líle ni. Ìlú bàtà Ṣàngó lónìí. Tá a bá ní ká wọnú ìlú bàtà, ó ní bó ṣe jẹ́ lórí ilẹ̀ kóòtù òjìire, àní yabẹ̀ lónìí. Tó gbogbo ọmọ Yorùbá ní kóòtù òjìire, ẹ má fi jiyàn mọ́ o, ẹ má jà mọ́, ẹ má bára yín jà. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lórí ẹ̀rọ agbágbé tá a pè ní mẹ́díà, ẹ jẹ́ kó lọ ọlẹ̀. Aláàfin àti Ọọ̀ni wọn mọ̀ pọ̀ ara wọn. Tẹ́ ẹ bá tún wá lọ sí Aso Rock nílùú Àbújá, tí a bá pe gbogbo lọ́balọ́ba tí a pè án jókòó, àga wo lè rò pé Aláàfin fi jókòó? Sága àkọ́kọ́ ni àbága tẹ̀kejì. Ẹ kú òǹdí dòmọdé wọ̀nyí,
Ọ̀yọ́ lọ́lọ́ba Ọ̀yọ́ lọ́lọ́ba òpó kájà kárọ̀yọ́ abímbésù káwẹnì ọlọ́ba tó jura wọn lọ. Owó lẹ́yìn ní ọmọ Ọ̀yọ́ lọ́lọ́ba owó lẹ́yìn ní ọmọ Ọ̀yọ́ owó lẹ́yìn ní ọmọ Ọ̀yọ́ lọ́lọ́ba. Tó a máa fèyí sí lọ́wọ́ bàbá Ayélọ́jà Ṣẹ́gun Ajíbóyè ààrẹ apèdè fún gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà wọ́n máa fèyí sí lọ. N ò ní lọ́lọ́ ẹja tí ò dómi bẹ́ẹ̀ ni n ò ní lọ́lọ́ kọ̀ǹkọ̀ tó tí ò dé sàlẹ̀ odò. Kí n tó máa lọ gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá Ayélọ́jà tẹ́ ní ká fi àkáǹtì ká fi ránṣẹ́ kẹfẹ́ ta bàbá Ayélọ́jà lọ́rẹ àkáǹtì wa rèé o a béèrè ṣùgbọ́n ẹ fún wa a mọ̀ lórí àpò tẹ́ ń tọwọ́ bọ̀ àpò náà ò ní gbẹ ibi orísun yín ti ń wá ibẹ̀ ò ní gbẹ ibi ẹ ti ń rówó ọ̀nà yín ò ní dí o gbogbo ẹni ọba ta wá lọ́rẹ Olódùmarè ó ta lọ́rẹ o àánú Ọ̀yọ́ yóò fọ̀ nínú ayé yín àkáǹtì nọ́mbà náà rèé o 80 62 14 70 60 OP First Bank 30 88 32 83 70 àṣírí yín ò ní tú.